to share the word of God with you today. A ti wá láti fi ọ̀rọ̀ Ọlọ́run bá wa ní òní. And what is the good news? Kí sì ni ìrere ayọ̀ náà? The good news is Jesus Christ. Ohun ayọ̀ tí a mú wá ni Jésù Kristi. Jesus Christ, the Son of the living God. Jésù Kristi, ọmọ Ọlọ́run ni. Your creator, my creator. Òun ni ẹlẹ́dàá rẹ, òun ni ẹlẹ́dàá mi. The one that kept you alive. Òun tó ẹni tó wá sínú ayé wa. We have come to preach him to you today. A ti wá láti wá wàásù rẹ̀ fún wa lónìí. Wherever you are, you need to come and join us. Níbikíbi tí o bá wà, wá darapọ̀ mọ́ wa. There is something God wants to do in your life today. Àwọn kan wà tí Ọlọ́run fẹ́ ṣe fún wa ní àṣálẹ́ yìí. Don't allow it to pass you by. Má ṣe jẹ́ kí ó fò ọ́ ré. Jesus Christ, the great physician, is here today. Jésù olùwòsàn ńlá wà níbí lónìí. Don't allow him to go. Má jẹ́ kí ó kọjá lọ. He wants to bless you. Ó fẹ́ bùkún ọ. Why don't you come? Kí ló dé tó fi wá? Mama, come. Ẹ̀yin ìyá mi ẹ wá. Papa, come. Ẹ̀yin bàbá wa ẹ wá. Mother, come. Arákùnrin wá. Sister, come. Arábìnrin wá. Children, come. Ẹ̀yin ọmọ ẹ wá. He said, "Then we must praise the Lord." Ó tó àkókò láti sin Ọlọ́run. That we are alive today by His mercy. Nítorí pé a wà láyé lónìí nípa àánú rẹ̀ ni. He is a faithful God. Ó jẹ́ Ọlọ́run tó ní àánú. Why don't you come and hear what you want to say today? Kí ló dé tó wá gbọ́ ohun tí a fẹ́ sọ lónìí? The topic of our message today Ohun tí a fẹ́ sọ lónìí, is saying, ó sọ wípé, "Behold, I come quickly. wo mò ń bọ̀ kánkán. Behold, I come quickly." Wo mò ń bọ̀ kánkán. If you have your Bible, you can bring it out Tí o bá ní Bíbélì rẹ, o lè gbé jáde. so that you will be able to follow us as you are going. Kí o lè bá wa máa lọ bí a ti ń gbọ́. Behold, I come quickly. Wo mò ń bọ̀ kánkán. Open your Bible to Revelation chapter 3. Ṣí Bíbélì rẹ sí ìwé Ìfihàn orí kẹta, Verse 11. ẹsẹ̀ kọkànlá. Say, "Behold, I come quickly. Ó ní wo mò ń bọ̀ kánkán. Hold down fast which thou hast, Di èyí tí ìwọ ti mú ní ṣíṣe. that no man take thy Kí crown." ẹnikẹ́ni má bàa gba adé rẹ. Who is coming again? Ta ló ń sọ̀rọ̀ níbí yìí? Jesus Christ. Jésù Kristi. He's coming Ó again. padà bọ̀. And he's telling you and me Ó sọ fún ìrẹ àti èmi that we should hold him very well. wípé kí a kì í mú ṣinṣin. Hold Jesus very, very well. Kí Jésù mú ṣinṣin. Because he's coming again. Nítorí pé ó padà bọ̀. And this time around, Ní àkókò yìí, he wants to take us to a place. ó mú wa lọ ibì kan. I know you must have heard about heaven. Wàá ti gbọ́ nípa ìrun rí. And you also have heard about hellfire. Àwa náà ti ká nípa ọ̀run àpáàdì rí. Jesus is coming to take us to heaven. Jésù ń bọ̀ láti mú wa lọ ọ̀run. This earth is not our home. Ayé yìí kì í ṣe ilé wa. We are strangers here on earth. A jẹ́ àlejò nínú ayé. How can you live a life as if this place is your home? Oye, ibi tí ó wà yìí, ó ń gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ilé rẹ. Our home is heaven. Ilé wa ọ̀run ni. My brother and my sister, Arábìnrin àti arákùnrin. Jesus is coming again. Jésù ń padà bọ̀. He wants to take us to heaven. Ó fẹ́ mú wa lọ ọ̀run. That place, Ibẹ̀ yẹn, oh, there are beautiful angels there. àwọn áńgẹ́lì tó rẹwà wà níbẹ̀. In heaven, there is no sand there. Ní ọ̀run kò sí ìlú níbẹ̀. The streets are made with gold. Wọ́n sì máa ń kọrin ìyìn sí Ọlọ́run. The mansions, they are built with precious stones. Àwọn ilé ńláńlá òkúta tó rẹwà ni a fi kọ́. There is no death, there is no yamayama there. Kò sí ikú, kò sí ohun tí kò dára níbẹ̀. There in heaven, there is nothing like night there. Kò sí ohun tí a ń pè ní àṣálẹ́ níbẹ̀. In that place, Níbẹ̀ yẹn, there is no light, there is no darkness, everywhere is light. kò sí òkùnkùn níbẹ̀, gbogbo ibẹ̀ kún fún iná. Jesus is coming to take us there. Jésù ń bọ̀ láti mú wọn lọ síbẹ̀. The question is, are you ready for his coming? Ìbéèrè sì ni èyí, ṣé ìwọ ṣe tán fún bíbọ̀ rẹ̀? Mama, Papa, are you ready for Jesus coming? Bàbá àti ìyá, ǹjẹ́ ìwọ ṣe tán fún bíbọ̀ Jésù? He's coming to take us home. Ó ń bọ̀ láti mú wa lọ sí ilé, But there is a condition. ṣùgbọ́n ohun kan wà níbẹ̀. There is a condition. Ohun kan wà níbẹ̀. Remember more than 2,000 years ago, Rántí ohun tó ti ṣẹlẹ̀ ní ọdún púpọ̀ sẹ́yìn. he came and died on the cross of Calvary for you and me. Ó wá láti kú lórí àgbélébùú fún ìrìn àti èmi. They nailed him on the cross. Wọ́n gbé sí orí igi àgbélébùú. They wounded him. Wọ́n
They beat him. wọ́n lù ú, They spat on him. wọ́n tutọ́ sí lára. And he did not do anything. Kò No. ṣe òfin. He was sinless. Ó jẹ́ aláìṣẹ̀. They did it because he did it because of you and me. Ó ṣe léyìí nítorí rẹ̀ àti èmi. Because he don't want us to perish and go to hellfire. Nítorí pé kò fẹ́ kí a ṣègbé láti lọ sọ́run àpáàdì. He died and at the third day he rose again. Ó kú ní ọjọ́ kẹta, ó sì jíǹde. And he said, Ó sì wá sọ wípé I'm coming back ó again. padà bọ̀, I'm coming back again padà bọ̀ to take us to heaven. láti wá mú wa lọ. Because that is where we are coming from. Nítorí pé ibi tí a ti wá nìyí. But there is a condition Báwọn kan wà tí a ní láti ṣe for those that will go with him. fún àwọn tí ó bá fẹ́ bá lọ. If you have your Bible, Tí o bá ní Bíbélì rẹ, go to Romans chapter 1. lọ sí ìwé Róòmù orí kìíní. You have your Bible, Tí o bá ní Bíbélì rẹ, open there. síbẹ̀ That's all we want to read. a fẹ́ kà á báyìí. Romans chapter 1, Ìwé Róòmù verse 21. orí kọkànlélógún. Being filled with all unrighteousness, fornication, wickedness, covetousness, maliciousness, full of envy, murder, debate, deceit, malignity, whispers. Verse 30. Say, backbiters, haters of God, despiteful, proud, boasters, inventors of evil things, disobedient to parents. Verse 31. He said, without understanding, covenant breakers, without natural affection, implicable, unmerciful. This verse 32, you need to listen very well. He says, who knowing the judgment of God, that they which commit such things are worthy of death, not only do the same, but have pleasure in them that do them. My brother and my sister, Arákùnrin àti arábìnrin, what we just mentioned, ó jẹ́ ti sọ níbí yìí. people that do that, Àwọn tí ń ṣe wọ́n, people that help people that do that, àwọn tó ń ra àwọn tí ń ṣe they lọ́wọ́, cannot make it to heaven. wọn lè dé ìjọba ọ̀run. That is what he's saying there. Kan tó ń sọ ní eléyìí. Now go to Galatians again. Let's go to book of Galatians. Ẹ já lọ sí ìwé. I want you to follow me so that you not be as if I'm preaching my own word. Mo fẹ́ kí ẹ máa bá wa lọ kó má bàa tàbí. We are preaching the word of God. We are not preaching church. We are not preaching pastor. We are preaching the Bible. À ń sọ̀rọ̀ Ọlọ́run, a ò sọ nípa pásítọ̀ tàbí nípa chọ́ọ̀chì, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ni à ń sọ. Now, Galatians chapter 5 verse 19. Ìwé Gàlétíà orí karùn-ún ẹsẹ̀ kọkàndínlógún. You can open them. Ẹ já síbẹ̀. He says, Ó sọ wípé now the works of the flesh are manifest, which are these: adultery, fornication, uncleanness, lasciviousness, idolatry, witchcraft, hatred, variance, emulations, wrath, strife, seductions, heresies. 21. Listen carefully. Envies, murders, drunkenness, revelings, and such like, of the which I tell you before, as I have also told in temper, that which do such things shall not inherit the kingdom of God. ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara ń farahàn tí ń ṣe wọ̀nyí. Who are those that will not inherit the kingdom of God? Àwọn wo ni òní dé ìjọba Ọlọ́run? Number one category Àkọ́kọ́, is the adulterers. Adulterers, àwọn panṣágà. those that have their wife at home, but they will go and be sleeping with another people's wife. Àwọn tó ní ìyàwó wọn sílé ṣùgbọ́n wọn ó máa lọ sùn pẹ̀lú ìyàwó The ẹlòmíràn. adulterers, Àwọn panṣágà they cannot make it to heaven when Jesus comes. wọn ò lè dé ìjọba Jésù bá They dé. have their husband at home, Wọ́n ní ọkọ wọn sílé but they are following another people's husband. ṣùgbọ́n wọ́n tẹ̀lé ọkọ ẹlòmíràn. Adulterers, Àwọn alágbèrè, they marry one wife, àwọn onípanṣágà, 2 wives, wọ́n fẹ́ 3 wives, aya mẹ́ta, 4 wives. aya mẹ́rin. When God say one man, one woman, Nígbà tí Ọlọ́run sọ wípé obìnrin kan kò fẹ́. you carry 2 women head, you join them together. Ẹ gbé obìnrin méjì, ẹ fi orí wọn ní gbogbo. You keep one in Agbara, you keep one in Lagos State. Ẹ fìkan sí àgbàrá, ẹ fìkan sínú Èkó. Adulterers. Àwọn panṣágà. And remember, Mo rántí
There is only 2 places you can go after you die. Ibi méjì péré ló lè lọ tí o bá kú. Only 2 places. Ibi méjì. Heaven Ọ̀run or hellfire. àti ọ̀run àpáàdì. If you miss heaven, Tí o bá pàdánù ọ̀run, you cannot miss hellfire. o ò lè pàdánù ọ̀run àpáàdì. Most of you in your dream, you have dreamt about it. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú àlá wa la ti rí. God is warning you in your dream, but you are thinking it's only dream. Ọlọ́run fi hàn ọ́ ṣùgbọ́n ìwọ rò pé o kàn ń lálá ni. Hell is real. Ọ̀run àpáàdì. Heaven is real. Ọ̀run àpáàdì ó wà. If Jesus come Tí Jésù bá dé, and you are in the category of adulterers, tí o bá wà ní ara àwọn he said ọ̀pá-ṣágà, you cannot inherit the kingdom of ó ní God. ìwọ kò lè jogún ìjọba ọ̀run. You cannot inherit the kingdom of God. O ò lè jogún ìjọba ọ̀run. That means if you have 2 wives, Ẹni pé tó o bá níyàwó méjì, you have to settle one o ní láti and marry one. kí o sì fẹ́ ìkan. There is a man in the Bible, Father Abraham. Ọkùnrin kan wà nínú Bíbélì, bàbá Father Ábúráhámù. Abraham Bàbá Ábúráhámù. had a wife called Sarah. Ó ní obìnrin tí a pè ní Sérà. And along the line, because they did not have child on time, Nítorí pé wọ́n ní ọmọ ní àkókò. Father Abraham went and slept with the housemaid. Ó wá bá arábìnrin tó bá wọn ṣerú lájọṣepọ̀. And it's a wife that says, since I cannot be here, you sleep with my househelp. Ìyàwó rẹ̀ ló sì fi arábìnrin yìí fún. And the househelp gave birth to a boy. Arábìnrin náà sì wá bí ọmọ ọkùnrin kan. And the name was Ishmael. A sì torúkọ ẹ̀ ní Ishmaeli. What happened? Kí ló ṣẹlẹ̀? After a while, Lẹ́yìn ìgbà tí ó ṣe díẹ̀, the original wife, that's the first son, now gave birth. arábìnrin tó jẹ́ ojúlówó ìyàwó ó sì wá bímọ. Sarah now told Father Abraham, Ó sì wá Sérà sì wá sọ fún you ọkọ need rẹ̀. to send this second woman away. Ó ní láti jẹ́ kí arábìnrin àjòjì yìí máa lọ. Because she's not rubbing shoulder with me. Ó ti bá mi fi gagbága. Father Abraham now was reluctant to do that. Bàbá Ibrahimu kò fẹ́ ṣe é. But God told him, Gbọ́ Ọlọ́run sọ fún ọ. send them Ó away. yá rán wọn jáde. Settle them, let them go. Jẹ́ kí wọ́n máa lọ. What is he trying to tell you? Kí ló ń sọ fún ọ? One man, Ọkùnrin kan, one woman. obìnrin kan. If you are a second wife in your husband's house, Tí o bá jẹ́ obìnrin kejì nínú ọkọ rẹ̀, better settle yourself out and go and marry your own husband. ìwà ò tí ì fẹ́ ọkọ tìrẹ. When Jesus comes, Nígbà tí Jésù bá dé, you will remember this message. wàá rántí ohun tó ń gbọ́ lónìí. One man, Obìnrin kan, one woman. ọkùnrin kan. Adulterers cannot make it to heaven. Àwọn onípanṣágà kì yóò lè dé ọ̀run. Heaven is a beautiful place. Ọ̀run jẹ́bi tó rẹwà. And people that their hand is like this, they cannot go there. Àwọn tí ọwọ́ wọn kò mọ́, wọn kò ní lè débẹ̀. What other thing can make you not to follow Jesus Kí home? ló lè jẹ́ kí o má lè tẹ̀lé Jésù lọ ọ̀run? The world is coming to an end. Ayé yọ sí òpin. Rapture can take place at any time. Ìgbàsókè lè ṣẹlẹ̀ nígbàkúgbà. There is a handbill we are sharing about. Try and read it. It's a true revelation we are telling you there. Àwọn ìwé pélébé tí a pín yìí ó jẹ́ ìfihàn tí ó jẹ́ òtítọ́. Rapture can take place at any time. Ìgbàsókè lè ṣẹlẹ̀ nígbàkúgbà. If you don't hear English, we have Yoruba. That one is in Yoruba. Ask them to give you the Yoruba. You can read it. Tó o bá rí ẹ̀dà òyìnbó, ẹ̀dà Yorùbá wà níbẹ̀ sọ fún wọn kí wọ́n fún ọ. What else can hinder you from making heaven? Kí làwọn ohun tó lè dí ọ lọ́wọ́ láti dí àwọn? Number 2 is fornication. Ó ń péjú ní àgbèrè. Fornication. Àgbèrè. There is too much fornication in our world today. Àgbèrè pọ̀ níta ní àkókò yìí. You see a small girl, A rí obìnrin kékeré, ọkùnrin kékeré and a small boy. àti ọkùnrin kékeré. They will start sleeping together. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn I ṣe will pọ̀. marry you. Màá fẹ́ ọ. I will marry you. Màá fẹ́ ọ. They will start kissing each other. Wọ́n bẹ̀rẹ̀ sí ní. They will start touching each other. Small children. Àwọn ọmọ kékeré. Fornicators Àwọn alágbèrè. cannot make it to heaven Wọ́n kì yóò jókòó bọ̀. when my Jesus comes. Nígbà tí Jésù. I don't know if it's your Jesus or it's my Jesus. Ní ìmọ̀ bóyá Jésù ti. Fornicators! Àwọn alágbèrè. You walk up and down after sleeping with boyfriend A, you got the boyfriend B, you got the boyfriend C, sleeping around. Wàá bẹ̀rẹ̀ sí ní rìn lọ òkè rìn lọ ìsàlẹ̀. Wàá bá arábìnrin oríṣiríṣi. Wàá bẹ̀rẹ̀ sí ní bá wọn lájọṣe. You collect money from this one. Wàá gbowó lọ́wọ́ ẹnìkan. You collect money from this Wàá one. gbowó lọ́wọ́ ẹnìkejì. You collect money from this one. Wàá gbowó lọ́wọ́ ẹnìkẹta. And if you do shakara, Wàá bẹ̀rẹ̀ sí ní. you can buy trouser. Wàá lọ́wọ́ ṣòkòtò. You can buy short skirt. Wàá lọ́wọ́ ṣòkòtò You say, pépé. I'm beautiful. Wàá sọ pé mo rẹwà. I'm looking very fine. Àmọ́ ń lé gbègbè ayé tó God dára. has created me well. Ọlọ́run ti dá mi Now dáradára. me
me get my body. Èmi ló ní ara mi. As I like, I go do am. Bó bá ṣe wù mí mo ṣe You lè can ṣe. wear pants and walk up and down. Wàá bẹ̀rẹ̀ sí ní rìn sókè sódò. You be showing yourself. Wàá máa fi ara rẹ̀ hàn. I want to ask you a question. Mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀. Who is the owner of your life? Ta ló ní ayé rẹ̀? Do you know who created you? Ta jẹ́ ọmọ ẹni tó dá ọ? Do you know that God that created you gave you assignment to do on earth? Tí o mọ̀ pé Ọlọ́run tó dáa fún ọ ní àwọn nǹkan láti ṣe nínú ayé. How can you say your body is your own? Báwo wàá ṣe sọ pé àgọ́ ara rẹ tìrẹ ni? You are a young boy, you are walking up and down, impregnating women. You pregnant this one, you deny. Pregnant this one, you deny. You say, I'm a fine boy. Nígbà tó bá jẹ́ ọmọkùnrin orí sókè sódò wàá fẹ́ ẹnìkíní lóyún ẹnìkejì lóyún ẹnìkẹta lóyún òsì gbà á. There's small money right in your pocket. You are going around showing people. You give this one, you give this one, you are sleeping around. Owó kékeré tó wà lọ́wọ́ rẹ wàá bẹ̀rẹ̀ sí ní fi ṣe yàǹda wàá fún eléyìí. The owner of your life will ask of it one day. Ẹni tó ní ayé rẹ á bèrè fún lọ́jọ́ kan. I will tell you a story. Jẹ́ kí n sọ ìtàn kan fún ọ In the book of Luke, nínú ìwé Lúùkù. there was a man called Lazarus. Ọkùnrin kan wà ń bẹ̀ tó jẹ́ Lásárù. And there was a man, the Bible called him the rich man. Ọkùnrin kan sì wà níbẹ̀ ó jẹ́ olówó. The rich man was very rich. Arákùnrin yìí ní owó. He had plenty money. Ó ní owó lọ́pọ̀lọpọ̀. His farming, he's putting cow, all his things was growing very well. Gbogbo tí ó ní ó lọ dáradára. There was a very poor man at his gate. Ọkùnrin kan wà ní ìbáwọlé rẹ̀ tó jẹ́ tálákà. This man wound all his body, no money. Ọkùnrin yìí kò sí owó kankan. They came and put him on the rich man gate. Wọ́n á gbé sí ilẹ̀kùn àbáwọlé olówó yìí. So that the rich man can be giving him, even if it's small food, you'll be giving to him. Kí olówó yìí kó ba lè máa fún lóúnjẹ bó tilẹ̀ ṣe pé. But this rich man say, Ṣùgbọ́n ọkùnrin ọlọ́rọ̀ yìí sọ pé na my money, owó mi ni. na me get am, Èmi ló ní. na me sweat, Èmi ló ní. na me do am myself. Èmi ló ṣe. Some of us go say when we don plant farm now, our farm bring plenty things. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wa bá ti ṣe ọ̀gbìn tó sì mú èrè jáde lọ́pọ̀lọpọ̀. We start doing like this. Àbẹ̀ sí ni máa gan pápá. My farm do well. Oko mi ṣe Na by dáradára. my power. Nípa agbára mi ni. That night, Ní àṣálẹ́ ọjọ́ náà. the rich man was, oh my soul, rejoice. Wọ́n á sọ pé ìwọ ọkàn mi máa yọ̀. For you have gathered wealth. Torí pé o ti kọ́rọ̀ jọ. That night, God was very angry. Ní àṣálẹ́ náà inú bí Ọlọ́run. God said, this night, Oní ní àṣálẹ́ yìí. you answer for your soul. Èmi yóò béèrè fún ẹ̀mí rẹ. You are not the owner of your life. Ìwọ kọ́ ló ní ẹ̀mí rẹ o. The day God that created you will ask you of your soul. What will you tell him? Ọjọ́ tí ẹni tó ní ọkàn rẹ bá béèrè fún kí ni ìwọ yóò. How can you live your life as if you are the owner? Who told you that? Báwo ló ṣe lè máa gbé ìgbé ayé rẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ló ní ta ló sọ fún ọ You bẹ́ẹ̀? are sleeping and you are waking up. Is it by your power? Ó sùn ó jí ṣòro pé nípa agbára rẹ ni. You can sleep and you don't wake up. Ó lè sùn kí o má jí. You can sleep and you don't wake up. Ó lè sùn kí o má jí. That you wake up is by the mercy of God. Pé o tilẹ̀ jí àánú Ọlọ́run ni. And the person that is making you to wake up has given you instruction of what to do. Ẹni tí ó sì jẹ́ kí o jí ó ti fún ọ lóúnjẹ. And you are doing like this. Ìwọ sì wá ń gbọ́pá. When you sleep, do you know where you are? Nígbà tó bá sùn jẹ́ ọmọdé tó wà. That is how death is. Bí ikú ṣe rí nìyí. Those that have died, it's just like a sleep. They can't wake up again. Àwọn tó ti kú ó dàbí pé wọ́n sùn tí wọ́n lè. Life is not two, it's only one. Ayé kì í ṣe méje ẹyọ If kan. you miss it, you miss it. Tí o bá ti pàdánù rẹ̀ pàdánù. Those people that have died, they are crying and saying, Lord, give me a second chance. I want to go and beg the people that have offended. Àwọn tí wọ́n ti kú wọ́n sọ fún Ọlọ́run fún mi ní But there is no repentance in the graveyard. kò sì sí ìrònúpìwàdà ní All the money you are pursuing now. gbogbo owó tó ń lé nísinsìnyí. Have you seen where they dig grave? They put money inside. Ìjọ tí níbi tí wọ́n ti gbẹ́ sàárè If tí you wọ́n kówó sí. if you get fine house, you don't see where they carry somebody house put for grave. Ìjọ tí níbi tí wọ́n gbé ilé dáradára tí wọ́n gbé As you are dying, tó bá ṣe ń kú. that money that you suffer to get, that you don't have time for God, people go begin to drag am. Owó tí o jìyà tí o fi ní àkókò fún Ọlọ́run àwọn èèyàn bẹ̀ sí ní bá ọpẹ́. Why will you live your life as if you are the owner? Kí ló dé tó ń gbé ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bíi pé ìwọ ló ní? Back to my story. Padà sí. Then this rich man died. Arákùnrin yìí kú olówó. He now went to hellfire. Ó wá lọ sí ọ̀rọ̀ àpáàdì. There is only two destinations that face a man: Ibi méjì ni ènìyàn máa kọ́. heaven Ọ̀run or hell. tàbí ọ̀rọ̀ àpáàdì. As the man goes there, Nígbà tí ọkùnrin yìí hey, hellfire is a terrible place.
ọ̀rọ̀ àpáàdì ó jẹ́bi tí ó lágbára. Fire was burning this man from head to toe. Iná ń jó òkùnrin yìí láti orí títí àtẹ́lẹsẹ̀. One was entering his ear, coming out of his mouth, coming out of his nose, coming out of his eye. One was eating him. Àwọn kòló wọ́n sì jẹ́ wọ́n wọnú inú rẹ̀ wọnú ara rẹ̀ wọ́n sì jẹ́ ó sì. He was crying. Ó kégbe. He was crying. Ó kégbe. Hey! I didn't know that this preacher they are serious Mo oh. mọ̀ wípé àwọn oníwàásù ni wọ́n mọ ọtọ́. I didn't know I'm supposed to read my Bible oh. Mo mọ̀ bóyá kí n ka Bíbélì mi. I didn't know I was supposed to go to church and serve Mo God. mọ̀ bóyá kí n lọ sí chọ́ọ̀chì kí n lọ sí. I didn't know I was supposed to help my Mo neighbor. mọ̀ bóyá kí n ra The rich man was regretting. alábàágbèmí lọ́wọ́. He was crying. Ó bẹ̀ sí ní He was crying. Ó kégbe. And also the day he died, the poor man that was at his gate also died. Ọjọ́ tí ó kú ẹni tálákà tó wà ní ẹnu ọ̀nà rẹ̀ náà kú. The Bible said that the angel came and carried him to heaven Bíbélì sọ pé áńgẹ́lì Olúwa wá gbé lọ sí ọ̀run because he was a righteous man. nítorí pé ó jẹ́ olódodo ènìyàn. As the rich man was biting leg, my head, fire is burning. Let me tell you, if you want to see fire can burn, just on light, on stove, on your firewood, put your hand there. Gẹ́gẹ́ bí ọkùnrin yìí bó ṣe ń kégbe iná ní gbogbo ara tí ó bá fẹ́ mọ ohun tí iná jẹ́. That is the fire. The fire you put yourself oh. Eléyìí tó fi ara rẹ fún. I'm talking about the fire that God put by himself Mo ń sọ nípa iná èyí tí Ọlọ́run gbé kalẹ̀ for Satan and his agents fún èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀ to burn them there. láti máa gbé wọn If you are working for Satan, tí ó bá ṣiṣẹ́ fún èṣù if you are one of his agents, tí ó bá jẹ́ kan lára àwọn your mission on tó máa earth to ṣiṣẹ́ cause pain to people. àtàbí tó fẹ́ láti máa fa You are the evil genius that fly in the night and drink people blood. ìwọ tilẹ̀ máa ń fò lóru wá sì máa mú ẹ̀jẹ̀ You better repent ó jẹ́ yípadà because the devil you are serving today nítorí pé èṣù tó ń sùn lónìí will disappoint you after death. yóò lójú tì ọ́. Whatever they are promising you, Ohunkóhun tí wọ́n bá ń ṣe fún ọ. don't worry. In their kingdom, they will give you house. It is a lie. Wọ́n sọ fún wọn nínú ẹgbẹ́ wọn kó wá fún wọn nílé ìrọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Whosoever serves Satan here, whether you be priestess or you be priest, whatever you are, when you die without Christ, you are going to hellfire. Ẹnikẹ́ni tó bá ṣe èṣù ohunkóhun tó lè jẹ́ tó bá kú ọ̀rọ̀ àpáàdì. You very sharp for people, you kill people. If you don't repent, by the time you die, you are going to hell with Satan. Nígbà tó bá pa ènìyàn tàbí ohunkóhun tó bá ṣe tó bá kú ó lọ sọ̀rọ̀ àpáàdì pẹ̀lú èṣù. The only escape is to accept Jesus today. Ohun tí ó lè mú kí o gbọ́ ìpè ògbà Jésù lónìí. Back to my story. By the time the rich man now look up, he saw heaven. Nígbà tí olówó náà tó wo òkè ó wá rí ọ̀run. He saw Lazarus, Ó rí Lásárù the poor man, àti ọkùnrin tálákà yìí. at the bosom of Father Abraham. Ní ọkàn àyà Ábúráhámù. And he said, please, Wọ́n sọ wípé Father Abraham, bàbá Ábúráhámù tell Lazarus sọ fún to Lásárù put his hand inside water kó fi ọwọ́ rẹ̀ sí omi and put my mouth. kó wá fi sọ̀ mí lẹ́nu. I am very thirsty. Ebi ń pa mí. I am very thirsty. He was crying. There is no water in hellfire. Kò sí omi That lọ́wọ́ place is rẹ̀. burning. It's burning. Ibi náà ní. Day and night. You are crying. There is no sleeping there. There is no resting there. As you are crying, Bí o sì máa kégbe, one is eating you. kò ló sì máa jẹ Snake is eating you. ejò sì máa jẹ ìyẹn. The demons there, they are using knife to cut your hand. Àwọn ẹ̀mí òkùnkùn níbẹ̀ If you are the type that you are the type that are aborting children, nítorí pé tó bá jẹ́ ẹni tó ṣẹ́yún, they will carry rod because in hellfire everybody is naked. wọ́n á gbé irin. If you want to be naked on earth, don't worry. Just keep on nakeding yourself. Don't wear clothes. Tó bá fẹ́ rìn òun nínú ayé má jàǹpátá. You are a lady. You are showing your back, your front, everywhere. I'm too beautiful. Man, come and pursue me. Ìwọ jẹ́ obìnrin bó ṣe ń fi àgbá àyà rẹ̀ ló fi. In hellfire, everybody is naked. So don't worry. When you go there, you're naked very well. Jẹ́ ọ̀rọ̀ àpáàdì gbogbo àwọn tó wà níbẹ̀ yìí. All those abortion people that have not given their life to Christ, the demons there, they are plenty demons that will torment people. They will carry hot iron, enter your private part, bring it out of your mouth. Or your mouth. Àwọn obìnrin tí wọ́n ń ṣẹ́yún nínú ọ̀rọ̀ àpáàdì irin gbígbóná náà máa fi gbogbo ara. Your body will scatter. A ó ya ara wọn. Then it will come again. Day and night, Lọ́sàn-án àti lóru. they are tormenting you. Wọ́n máa fìyà jẹ wọ́n. Why will you want to suffer like that? Kí ló dé tí wọ́n fẹ́ jìyà báyìí? When Jesus has died for you. Nígbà tí Jésù ti kú fún ọ. Why do you want to suffer like that? Kí ló dé tí wọ́n fẹ́ jìyà báyìí? Don't blame God. The message is coming today. Don't blame him.
Ìwọ máa ṣe ìwádìí náà wá lónìí. He wants you to repent. Ó fẹ́ kí o yí padà. He wants to be merciful to you. Ó fẹ́ ṣàánú fún ọ. You that you are a young boy, you are impregnating girls and you are denying the pregnancy. Ìwọ tó jẹ́ arákùnrin tó fún àwọn ọmọ The day of judgment, you answer for the abortion. Ọjọ́ ìdájọ́ ìwọ yóò. Don't think you are a man, I cannot commit abortion. Wà á má rò pé ìwọ jẹ́ ọkùnrin tó ti fẹ́yàwó. All the women that aborted for you, you answer for them. Gbogbo àwọn obìnrin tí wọ́n ti ṣẹ́yìn fún ọ. If you don't give, dáhùn lọ́jọ́ ìdájọ́. if you don't give your life to Jesus. Yóò bá fi ayé rẹ̀ fún Jésù. What else can make you not to go with Jesus when he comes? Kí làwọn tó lè mú kó má rí Jésù tó bá dé? What else can hinder you? Kí làwọn tó lè di ọ lọ́wọ́? Another one is idolatry. Òmíràn ní ìbọ̀rìṣà. Idolatry. Ìbọ̀rìṣà. What is idolatry? Kí ni ìbọ̀rìṣà? Some people in their house, they have stick. Àwọn mìíràn ní igi. They have a small house. They build small house. Wọ́n ní ilé kékeré. Then they put oracle. They put something inside there. Wọ́n wá gbé òrìṣà kan síbẹ̀. Then they maybe once a year they go kill for for the they say, we don't come greet you. Àwa lẹ́nu ọdún wa máa lọ síbẹ̀ wá ní Our ancestors they can't greet you. Bàbá wa, àwa gbé ọ lónìí. Now you give us food yesterday, we can't greet you. Ìwọ ló fún wa lóúnjẹ lánàá, àwa gbé ọ. You carry fire, you pour there. Àwa mú adìẹ wá. Bible call it idolatry. Bíbélì pè ní ìbọ̀rìṣà. Some of us will worship serpents. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣe ejò. Some of us will worship a pig. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣe ilẹ̀kẹ̀. Some of us, we wear our waist, we wear off our waist. Ọ̀pọ̀lọpọ̀ wa wà ní ìbàdí wa. Some will put up for hand. Àwọn kan á fi sọ́wọ́. Some will rub up for eye. Àwọn kan á fi sójú. Now your God be that. Ọlọ́run rẹ nìyí. Some na stone that they worship. Àwọn kan sí òkúta. Some na stick they go tie hepatitis. Every day they go come back down. Ancestor, forefather, we greet you before one day. Àwọn kan rí igi mọ́lẹ̀ wá ti ta aṣọ pupa aṣọ pupa. The Bible call it idolatry. Bíbélì pè ní. Anybody that is bowing down to anything that is not God, you will face judgment on the day of rapture. Ẹnikẹ́ni tó bá ń forí balẹ̀ fún ọdún kì í ṣe ti Ọlọ́run. We have only one God, which is the Lord Almighty. A ní Ọlọ́run kan ṣoṣo. And we have His Son, Jesus Christ of Nazareth, the man of Calvary. A sì ní ọmọ rẹ̀ kan ṣoṣo ọkùnrin. That is the only person you should worship. Òun nìkan ṣoṣo ní láti All forí balẹ̀. these three you are seeing, these three you are buying that to. You are pouring fire, you are pouring this. All these three, God created them. Stop worshiping what He created. Àwọn ibi tó ń wò yìí Ọlọ́run ló dá wọn, má ṣe fọwọ́. The stone you are worshiping, you are buying that to. The pig, the cow, when they wear for wear. Who created God? Why would you leave the creator and worship what is created? Gbogbo ojú orí wọ̀nyí Ọlọ́run ló dá wọn. Kí ló dé tó fi gbọ́ wọn tó sì bẹni tó dá wọn? Idolaters cannot make it to heaven. Àwọn tí ń bọ̀ ìṣà lè jẹ́ ọ̀. Don't say you did not hear the message today. Má sọ wípé ò gbọ́ lónìí. Go and burn the shame you are using to disappoint you on the day of Àwọn rapture. òkú tó ń kójọ yẹn ó jẹ́ lọ sí wọn níná. It will disappoint you. Yóò dojú tì ọ́ lọ́jọ́ kan. Stop saying that if I destroy it, my papa went on that 10 years ago, they go come kill me. Má sọ wípé tí bá jó wọn. Whosoever Àwọn bá mi jà. that is in Christ Ẹnikẹ́ni tó bá wà ní. is a new creature. Ó di ẹ̀dá. All things are passed away. Why are we suffering today? Kí ló dàbí jìyà lónìí? It's because of the demon you are serving. Nítorí pé ó fi ẹ̀mí èṣù. Why are the villagers suffering today? Lọ́wọ́ sí àwọn tó ń Most of them have rejected Jesus. tó ọ̀pọ̀lọpọ̀. If you reject the creator of the heavens and the earth, you will Tó reject bá him. sọ ẹni tó dàrú ayé sílẹ̀ yóò Look at the clouds and look at the sky. wọ ọ̀run. Somebody created them. Ọlọ́run ti àwọn ọ̀dọ́. The moon, you go to the moon, you worship the moon, you bow down to the moon. Somebody created them. Why will you leave the creator and worship what is created? Àwọn òṣùpá tó ń forí balẹ̀ Ọlọ́run ti dá wọn. Judgment of God is coming upon children of disobedience. Hear me and mark it today if you don't repent. Ìdájọ́ Ọlọ́run pọ̀ lórí àwọn ọmọ aláìgbọràn. God is angry with the world. Ọlọ́run bínú sí ayé God is angry because of wickedness. nítorí ìwà ìkà. Inú ń bí Ọlọ́run. God is angry because of the blood men are shedding up and down. Inú ń bí Ọlọ́run nítorí pé ẹ̀jẹ̀ tí àwọn èèyàn ta sílẹ̀. God is angry because of the way you are killing your fellow brother, killing your fellow sister. Ọlọ́run bínú nítorí pé ó ń pa arákùnrin rẹ̀, ó ń pa arábìnrin rẹ̀. God is angry. Repent! Ọlọ́run bínú jìbàdàn For the kingdom of God is at hand. nítorí pé ìjọba Ọlọ́run. What else can hinder you from making heaven? Kí ni ohun mìíràn tó lè dí ọ lọ́wọ́ láti dí ọ̀run?
Another thing I want to talk about Òmíràn tí a fẹ́ sọ. is witchcraft. Ó ní Witchcraft. ìwà àjẹ́. What is witchcraft? Kí ni ìwà àjẹ́? You join occult. Ó lọ darapọ̀ mọ́ àwọn Women occult to call them witches and wizards. À ń pe àwọn kan ní oṣó àti àjẹ́. The wizards are the men. Àwọn tókùnrin láńpẹ̀ They drink blood together. wọ́n máa ń mú ẹ̀jẹ̀ papọ̀. They fly together. Wọ́n máa ń fò papọ̀. They do wicked together. Wọ́n ṣe búburú papọ̀. They donate blood to the blood bank. Wọ́n máa fi ẹ̀jẹ̀ sí. They cause all kinds of havoc. Wọ́n ṣe búburú gbogbo. They will carry somebody's child and tie and say, you no go go anywhere. Once you go, na so you go come back. Wọ́n á de ọmọ ẹlòmíràn, wọ́n á ní ìwọ kò ní ibi lọ. Witches in the land, repent! Àwọn àjẹ́lilẹ̀ náà yí padà. For God is angry with you. Nítorí pé ní Olúwa kò kù sí ọ. You carry somebody picture, you dig ground, you beg her, you post something, you match it to say, it shall never be well with you. O mú àwòrán ẹnìkan, o gbẹ́lẹ̀, o sì kì í ṣe oṣù rẹ̀ dáwọ́. There is a God that is watching you, watching you. He is watching you. That he has not killed you. Yóò tí ì pa ọ́. Does not mean your child can help you. Ìyẹn ni kò túbọ̀. That he has not killed you. Pé kò tí ì pa ọ́. Does not mean your uncle people can help you. Kò túbọ̀ sí pé. Why you are alive is because he wants you to repent. Ọlọ́run kàn fẹ́ kí o yí padà. God is warning you, last warning. Ó fún ọ ní àkókò tí ó kẹ́yìn. Last warning. Àkókò tí ó kẹ́yìn. If you are doing evil, repent. Tí o bá ń ṣe búburú, yí padà. Last warning. If you are doing evil, repent. Tí o bá ń ṣe búburú, yí padà. Jesus will wipe away those that hate him. Ọlọ́run Jésù yóò mú gbogbo àwọn. You better give your life to Jesus. Fi ayé rẹ fún Jésù. Stop what you are doing. Fi ohun tí o ṣe sílẹ̀. When others are sleeping, you are flying up and down. Nígbà tí àwọn ènìyàn ń sùn, wọ́n fò You go to here, you cause accidents, you cause people, you drink blood. Wàá lọ sí gbogbo, wàá pa ìjàmbá ọkọ̀, wàá sì máa You turn to snake, you turn to serpent, you turn to cockroach, you turn everything, you are killing people, destroy people fast. Wàá yí padà sí ètò, wàá yí padà sí èṣìṣì ohun tó fẹ́ lọ. God is angry with the wicked every day, every day. Olúwa ojú Olúwa kan sí àwọn búburú ní ojoojúmọ́. He's leaving you because he loves you and he wants you to repent. Ó fi ọ́ sílẹ̀ láì pa nítorí pé ó fẹ́ kí o yí padà. Witchcraft Iṣẹ́ àjẹ́. can make you not to make it to heaven. Ó máa mú ọ láti pé kí o má dé ọ̀run. What else can hinder you from making heaven? Kí ni àwọn mìíràn tó lè di ọ lọ́wọ́? Wrath, anger, hatred. Ìbínú. You are too angry. You are too angry. Inú ti máa ń bí ọjọ́. If you are angry, you can use knife and stab somebody. Tí inú bá bí ọjọ́, o lè lo ọ̀bẹ láti gbó ènìyàn. Anger is a demon. Anger is a demon. There's a spirit of anger. Ìbínú ó jẹ́ ẹ̀mí òkùnkùn. And when he's controlling you, Tí ó bá sì ń darí rẹ̀. something you are supposed to say, sorry. Ohun tó yẹ kó o sọ pé má bínú sí. You say lie Ṣé lólo over my dead body. àbí tí n bá kú, I go do am back. ni yóò ṣe padà. You now go and start visiting herbalists. Ìwọ́n bẹ̀ sí wá yálé bàbá. You start doing evil. Ó bẹ̀ sí ṣe. You start doing things. You want that person to die because he insults you. Nítorí pé ó máa wú. God hates them. Ọlọ́run kórìíra wọn. Forgive your neighbor. Dáríjì alábàágbé rẹ. Jesus forgave you your sin. That is why you are alive today. Jésù dárí ẹ̀ṣẹ̀ rẹ jọ ìdí tó fi wà. Leave anger. Ask the God Almighty to take away the spirit of anger from you. Sọ fún Olúwa tó mú ẹ̀mí ìbínú kúrò láyé. Something you are supposed to say, I am sorry. You will not say it. You say, me. Let me, if I say I'm sorry, they will say, I too weak. I want to show him I'm a man. Ohun tó yẹ kó o sọ pé má bínú sí, wàá sọ pé rárá o fẹ́ sí ara rẹ. You say, God, let us fight. Wàá sọ pé jẹ́ ká jà. By the time you now fight, Nígbà tó bá jà, you spoil so many things. wàá ti pa oríṣiríṣi. Instead of you to say, brother, I'm sorry. Ilé ìtura ẹ̀ kó sọ pé má bínú. Sister, I'm sorry. Arábìnrin náà. What will you remove from your body? Iná ó fẹ́ mú kúrò lára rẹ. Pride, pride. Ìgbéraga. Pride is what is killing most of us. Ìgbéraga ló pọ̀ fún. You cannot apologize to your parents that you offended. O ò lè bẹ àwọn òbí rẹ tí o. You say, na me dey feed am, how I go tell am say I'm sorry. Èmi ló ń bọ̀ ọ́, báwo màá ṣe sọ pé kó má bínú. Na me dey bring money for the house. Na me be the woman. Na me dey feed my husband. How will I respect my husband? So that is why you can slap your husband and kick him away anyhow you like. Obìnrin ni èmi ni mo bọ́ ọkọ mi, ìdí nìyẹn tí mo sọ pé má bínú sọ. God is against those that are doing that. Ọlọ́run inú rẹ̀ kò sọ̀rọ̀. Repent today Padà lónìí. and give your life to Jesus. Tí o ti fi ayé rẹ̀ fún. What else can make you not to go with him? Kí ló lè mú kó má lọ pẹ̀lú? What else do I want to talk about? Ó lè mú kó má lọ pẹ̀lú rẹ̀. Another thing is murder. Ó ní ìpànìyàn. Murder, killing people, shedding another blood, another person blood. Kíka ẹ̀jẹ̀ ẹlòmíràn sílẹ̀. You carry gun,
o gbé ìbọn You go and thief. o lọ jalè From thieving, you kill somebody. níbi tó ti ń jalè o ti pa You are a murderer. apànìyàn ni ọ́. Did you create the life you are taking? ṣé ìwọ ló dá ayé tí ó How can you kill a life you did not create? báwo ló ṣe ń gba ayé tí ó You dá answer for the blood. ìwọ yóò jí Murderers! apànìyàn They kill them silently. ìwọ tó ń pa wọ́n díẹ̀díẹ̀ Who are the people that kill silently? àwọn tó ń pa díẹ̀díẹ̀ They go just carry pots wọ́n á gbé ìkòkò under the bed. lábẹ́ They begin to do incantation. lábẹ́ tí ní kòkò Incantation. wọ́n kòkò Hey, you come here. ìwọ wá sí ní Anywhere where you dey. nítorí tó bá Why you run mad? ó yá yàwó You are commanding somebody elsewhere ó pẹ́ lómi ẹ pé yẹn with the crystal ball, pẹ̀lú àwòjíjì with the calabash. pẹ̀lú ìgbà ayé The demons are helping you to see into the spiritual realm, àwọn ẹ̀mí òkùnkùn wọ́n jẹ́ kó rí and you think you have arrived. olùwárò pé There is a God that is higher than the highest. ọlọ́run kan wà ẹni tó rò pé The Bible says it's a consuming fire. ìbéèrè sọ pé iná àjò When God remember you in what you are doing, He will crush you to pieces. nígbà tí ọlọ́run bá rántí àwọn tó ń ṣe yóò When God remember you in what you are doing, He will smash you to pieces. You are nobody. nígbà tí ọlọ́run bá rántí ohun tí wọ́n ṣe yóò fọ́ tútù You are not better than the people you are killing. ó sọ̀jú àwọn tó ń pa Stop killing people. ṣe má Stop ṣe tajà murdering. má ṣe tajà The person that created you will remember you one day. ẹni tí ó dá ọ yóò rántí If you don't repent, tí ò bá yí padà what group of murderers again? kí ló dé tí wọ́n fi The people when they get belle, they go remove am. àwọn tí wọ́n lóyún tí wọ́n lọ ń yọ They are murderers. wọ́n jẹ́ apànìyàn. Their baby, they say, I don't get 5. I don't want born this one. Make I go flush and come out. mo ti ní ọmọ márùn-ún eléyìí tí mo ní yìí fẹ́ bí You are a murderer. apànìyàn ni If you ọ́ don't repent, yóò bá yí padà you cannot take a life you did not create. o ò lè gba ayé tó rò dá. Those soul you have wasted is crying over your head every day. àwọn ọkọ̀ tí ó ti parun wọ́n ké lòdì sí ọ lójoojúmọ́. Some of you, the battle you are facing ọ̀pọ̀lọpọ̀ wa àwọn tí a ń là kọjá is because of the crying blood that is crying over your head. ó jẹ́ nípa ẹ̀jẹ̀ èyí tó ń gbégbé lé wa lórí. When you are born a child, nígbà tó bá ṣẹ́yún ọmọ kan the spirit returns to God. ẹ̀mí náà padà sọ́dọ̀ ọlọ́run. And what do you think you will go and tell God? kí ló rò pé a lọ sọ fún ọlọ́run Will he be telling you you are a good mother? kí ó lè sọ fún ẹ pé He will be crying against you. abẹ sí ní ṣe lòdì sí Just ọ. like the blood of Abel cried against Cain. gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ Ébẹ́lì ti Avenge for me! Avenge for me! jà fún mi My brother killed me. gbẹ̀san mi. The blood of the children you are murdering. They are crying against God. My mother is wicked. àwọn ẹ̀jẹ̀ ní My mother aborted me. wọ́n kígbe sí And she ọlọ́run want God to bless him. ó fẹ́ kí Angel, don't give him a blessing. They call them crying blood. wọ́n pè wọ́n ní ẹ̀jẹ̀. Some people, 5 children are crying on one head. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ márùn-ún ló kù. And you are running up and down, prophet to prophet, church to church. You don't know your problem is you need to ask God for mercy. ó sì wá ń sá kiri látọ̀dọ̀ wòlíì. You need to ask the blood of Jesus to silence the crying blood. o ní láti gbè fún ẹ̀jẹ̀ Jésù kó pa Whatever you touch, nothing they come out. Look at yourself. Stop saying, na papa do me, na mama do me, na this one do me. You are pointing, they are telling you, oh, everybody now won't kill you. Now lie, check yourself. nígbà tó bá ṣe nǹkan tó sọ pé bàbá ló ń ṣe ọ́ ìyá ló ń ṣe ọ́. A lot of blood is crying on people's head. How can you prosper when 5 blood is crying against God? They are asking God, God, this man is a wicked man. I'm supposed to be a doctor. I'm supposed to be a lawyer. My mother killed me, my father killed me. I think it shall be well with you. They are looking for who will save you. ọ̀pọ̀lọpọ̀ ni òṣèré nítorí pé ẹ̀jẹ̀ èyí tó kégbélé wọn lórí. Come to Jesus. wá sọ̀dọ̀ He Jésù. is the solution. Final solution. I say again, final solution. I stand upon the rock of ages. Jesus Christ. He is the one that can save you. òun nìkan ló lè gbà ọ́. No Baba can save you that is deceiving you. kò sí bàbá tó lè gbà ọ́. Devil will give you with this hand and collect with this hand. èṣù á fún ọ fi ọwọ́ ọ̀tún fún wa ti fi ọwọ́ òsì gbà lọ́wọ́ rẹ̀. Devil will take headache from you and give you leg pain. èṣù á gba orí fọ́ lọ́wọ́ rẹ̀ á fún ẹ ní ẹsẹ̀ dídùn. John 10 verse 10 says, yóò bù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá sọ. the thief cometh John orí kẹwàá ẹsẹ̀ but to kẹwàá. steal, o lè kí wá bí to kill, láti pa and to destroy. àti láti pa. The devil has 3 missions. èṣù ní ohun mẹ́ta. The devil you are serving has 3 missions. èṣù ní ohun pàtàkì. To kill you, láti pa ọ́, to destroy you, láti ṣe ìjàmbá, and to steal from you. láti jí láti ọ̀nà. Don't be moved for the devil.
láti jẹ́ ẹni aláìsí. He's a deceiver. Ó jẹ́ onítànjẹ. Whatever he gives you, you pay for it after Ohun life. tó bá fún ọ, ìwọ yóò sọ pa. But if he give you pikin, you go water go carry pikin. That pikin will be a thorn on your flesh. Ohunkóhun tó bá lọ gbà lọ́wọ́ omi. Most of us we are giving birth to demons, married children. Because of where we are going, we are begging for children. Water spirit everywhere. Because of where we are putting our hand to collect children. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí a bí ọ̀gbáǹjẹ ni wọ́n nítorí jíjẹ́ àti gbà wọ́n. Whatever God cannot give you, live with it like that. Ohun tí Ọlọ́run kò bá lè fún ọ, ìwọ gbà bẹ́ẹ̀. Whatever God cannot give you, don't look for it another place. Ohunkóhun tí Ọlọ́run kò bá lè fún ọ, má lọ gbà lọ́wọ́ èṣù. After all, here is the marketplace. Very soon, me and you will buy and will go. Ọjà níbí yìí ni mo ní. Has anybody lived? Have you seen anybody that live eternity on earth? Ìjà o ti rẹ́ni tó wà nínú ayé tí ò lọ rí. If you die young, this one die old, they think that what matters is one day everybody will die. Bóyá kú ó dàgbà tàbí ò dàgbà nígbà tó kú ohun tó kú. What other thing can hinder you from making heaven? Kí ló mìíràn tó lè jẹ́ ọ lọ́wọ́ láti lọ sí ọ̀run? Drunkenness. Ìmutí ń para. Drunkenness. Ìmutí ń para. Some of us would like to drink ogogoro so much. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń mu ògógóró. We have drank ogogoro, we are now walking one leg. Àtàbà mu ògógóró tán. We have drank ogogoro, we are now doing like skeleton. A sì máa ṣe bí ẹni tí ò ní ṣọlá. We have smoke, we are now having long problem. A ti mu sìgá, a sì wá ní àìsàn àyà. Satan, you don't smoke, you go marijuana, everything. When you cough out blood. O ti mu gbó tó bá lè. How do you think that thing is helping you? It's damaging your life. Ọ̀nà owó ló mọ̀ tó ń wọ̀ ìdúrà lọ́wọ́ ó ń ba ayé rẹ̀ jẹ́. There is a demon behind it. Ẹ̀mí kan wà ní. And Jesus can deliver you. Jésù sì lè. You want to stop smoking, you cannot. Come here because we are going to pray here. Tó bá mọ̀ pé ó gbogbo ẹ̀ ó ṣòro láti fi sílẹ̀ wá sí. You are drinking early morning, you don't eat anything. You just go and carry ogogoro, you drink. You shackle. Àárọ̀ kùtù ó ti jẹun wà lọ́dà gbogbo káyà. You want to stop, you cannot stop. There is a demon behind it. Come, we are going to pray here. Ó fẹ́ sílẹ̀ ṣùgbọ́n ò lè fi sílẹ̀ wá. You cannot help yourself. Come, all the money you are making, you go and give it to ogogoro people. You use it and drink. Gbogbo owó tó ń gbà olóògbé ló ń fún ojú ara gbàdúrà sí. The money you are supposed to use and buy food for your children. By the time you gather all the money, the demon will say, come, let us go. It is sweet. You start drinking. Gbogbo owó tó bá kó jọ ló yẹ kó ṣe nǹkan tó dáa tó fi ra oúnjẹ fáwọn ọmọ ẹ̀mí náà ló yá já lọ àlọ́mọ̀tí. The cigarettes you are smoking, if you are to give them money, you must have more than maybe 100 blocks. But all the money, cigar, the chopper. Gbogbo owó tó fi mu sìgá tó bá kó kó jọ ní wàá ti yọ bí 100 blocks ṣùgbọ́n sìgá lè fi. As you are drinking, you are smoking. Mi ò sì ti mú ló ń mú kọ́ bẹ́ẹ̀ ní máa gbà. I dey get malaria. Mo ní malaria. I dey get typhoid. Mo ní typhoid. Plus some people don work out the leg everywhere, the body don wake. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹn gbogbo ara wọn ti. Who do you? You do yourself. Bí o sì ìwọ ló sì ń ṣe ara rẹ. Jesus want to give you solution. Jésù fẹ́ fún ọ ní ọ̀nà. Come to him today, don't be ashamed. Wà á sọ̀dọ̀ rẹ̀ lónìí, má ti jẹ́ kí o. If you are ashamed of you, you will be ashamed of you on the last day. Tí ojú Jésù bá tì ọ́, òun náà. Come on, Jesus want to give you solution. Ó fẹ́ fún ọ ní ọ̀nà báyìí. All these things and many more can lead you to hellfire. Ohun wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó lè lọ rẹ̀. What else can lead you to hellfire? Kí òmíràn tó lè rán ọ lọ sọ̀rọ̀ àbájú. Lying. Go to Revelation 21 verse 8. Irọ́ tó pa ìwé ìfihàn orí kọkànlélógún. He said, all liars to have their part in the lake which burneth with fire. Ní gbogbo àwọn òjùrọ̀ ni wọ́n ní pàtó wọn nínú ìrọ̀rùn àtàdì tó. What is lying? What is lying? Nínú irọ́. Somebody is here. And they will call you on the phone. Ẹnìkan wà nínú wá pẹ̀lú fóònù. And they say, where are you, sister? Wọ́n ní polówó arábìnrin. Where are you, brother? Polówó arábìnrin. You tell them, I dey Badagry. Wàá sọ fún ọ pé o wà ní Bàdágì. I dey Badagry. Bàdágì ni mo wà. But you are here. Kí ló ṣe? All liars who have their part in the lake which burneth with fire. Ìbéèrè sọ pé àwọn òkúrọ̀ wọ́n ní ìta tí wọ́n nígbà wọ́n. Liar! Onírọ́. God hate them. Ọlọ́run kó ìlàwọ̀. You can't collect money from your husband's pocket. O lọ gbówó nínú àpò ọkọ rẹ. Your husband will ask you, Ọ̀rọ̀ ẹ̀kọ́ ìwà bèrè. who collect this money? Ta ló mú owó yìí? He said, it's not me. Oh. Ìkọ́ You are a liar.
òpùrọ́ ni. You need to repent. Láti ìgbà. You steal money from your wife pocket, your wife bag. O jí owó nínú àpò ìyàwó rẹ. She say, ah, where this money? Where I keep money here, I keep money here. Mo mọ pamọ́ sínú mo mọ pamọ́. And they will ask you, Wọ́n wá pè lọ́wọ́ who rẹ. collected this money? Ta ló mú owó Say, no be me, oh. Nítorí You are a liar. òpùrọ́ ni. And devil is your father. Because devil is the father of all liars. Torí pé èso bàbá rẹ̀. Liars! Onírọ́. You collect what is not your own. Ó mú ohun tí kì í ṣe tìrẹ. Some to say, ah, I just see am for here, take. Mo kàn rí níbí yìí. You lie. Parọ́. You steal phone. O jí. You collect phone that is not your own. O jí fóònù tí kì í ṣe You put tìrẹ. it inside your pocket. O fi sínú àpò rẹ. And they will ask you, Wọ́n wá pè lọ́wọ́ rẹ. who collected it? Ta ló gbà á? He says, not me, oh. Èmi kọ́ o. No be me, oh. Èmi kọ́. All liars will have their part in the lake of fire. Gbogbo àwọn onírọ́ wọ́n nípa tiwọn nínú ọ̀rọ̀ àpáàdì. Repent today and give your life to Jesus. Yípadà lónìí kí o fi ayé rẹ fún Jésù. Repent today and give your life to Jesus. Yípadà lónìí kí o fi ayé rẹ fún Jésù. Jesus Christ is coming soon. Jésù padà bọ̀. Jesus Christ is coming soon. Jésù padà bọ̀. You need to come. O ní láti wá. Come, he wants to. He loves you. Ó fẹ́ràn rẹ. He wants to help you. Ó fẹ́ràn ọ lọ́wọ́. Just confess to him. Ìwọ jẹ́wọ́ fún. Wherever you are, Ibikíbi tí o bá wà. he wants to give your life to Ó Jesus. fẹ́ fi ayé rẹ fún Jésù. Bow down your head. Anywhere you are, you want to give your life to Jesus. Bow down your head. Begin to ask God to have mercy on you. Ibikíbi tí o bá wà, ó fẹ́ fi ayé rẹ fún Jésù. Tẹ́rí rẹ bá kí o máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún ọ. You don't know Jesus before, but you want to try Jesus. O mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n o fẹ́ dán o wò. You want to allow Jesus to come into your life. Bow down your head wherever you are. O fẹ́ kí o wá nínú ayé rẹ. Tẹ́rí rẹ bá ní tí o bá wà. If you want to give your life and you're here, you can raise your hand. Tó bá fẹ́ fi ayé rẹ fún Jésù, o lè nawọ́ rẹ sókè. If you want to give your life to Jesus, anywhere you are, you can come and meet us. We want to pray together. Ibikíbi tí o bá wà, o lè wá kí a lè gbàdúrà. Jesus wants to give you a new life. Jésù fẹ́ fi ìgbé ayé tuntun fún ọ. He wants to heal that sickness in your body. Ó fẹ́ wo àìsàn ara rẹ. He wants to give you the money you're looking for up and down. Ó fẹ́ fún ọ ní owó tí o ń wá kiri. The God that created the whole earth has a lot of money. Ọlọ́run tí ó dàrú ayé, ó ní ọ̀pọ̀lọpọ̀. He is not a beggar. Kì í ṣe atọrọ. Bow down your head. Kẹ̀rí rẹ bà. If you want to give your life to Jesus, Tó bá fẹ́ fi ayé rẹ fún Jésù. I would like you to repeat this prayer after me wherever you are. Mo fẹ́ kí o sọ àdúrà yìí pẹ̀lú mi. Say, Lord Jesus, Orúkọ Jésù. come into my life today. Wá sínú ayé mi lé. I recognize I'm a sinner. Mo mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ yìí. Have mercy on me. Ṣàánú fún mi. Lord Jesus, Jésù Olúwa. wash me clean Wẹ̀ mímọ́ with your blood. nínú ẹ̀jẹ̀ rẹ. I am sorry, Lord. I am sorry, Lord, Mo for kábàámọ̀ all I have done. lórí gbogbo tí mo ti ṣe. Forgive me, Father. Dáríjì mi bàbá. Remove my name Yọ orúkọ mi from the book of death. kúrò nínú ìwé yìí. Write my name Yọ orúkọ mi in the book of life. sínú ìwé yìí. Give me the grace Fún mi ní oore ọ̀fẹ́ to serve you láti sọ to the end. títí dé òfin. Amen. I want to pray with you. Just say amen wherever you are. Father, in the name of Jesus. Everlasting Father, we commit these ones that have given your life to you. Father, may you have mercy on them in Jesus' name. Your word said that those that come to you, you will not cast them away. Father, don't cast them away in the name of Jesus. Whatever they have done, Father, forgive them in the name of Jesus. Whatever be their problem that is making them run up and down, Father, give them solution in the name of Jesus. I pray any power that wants to attack you because of this confession, may the Lord arise and attack them in the name of Jesus. We cover you all with the blood of Jesus. We soak your family with the blood of Jesus. It is well with you. In Jesus' mighty name we pray. Amen. Please, if you have given your life to Christ, we want to take your name, your prayer request, so that we can be calling for counseling. You can call us, we can say you. Maybe an issue, you don't know what to do about it. Tell us what, because we pray together. We can be putting that problem that you want God to do for you. As my sister will come, just put it down.
tí o bá mọ̀ pé o ti gba ayé rẹ fún Jésù o sì fẹ́ kí a máa gbàdúrà fún ọ ìwọ fi orúkọ rẹ sílẹ̀ kí a lè máa pè ọ́ kí a sì máa gbàdúrà pẹ̀lú rẹ tàbí o ní ohun tí o là kọjá o fẹ́ kí a gbàdúrà pẹ̀lú rẹ o lè fi orúkọ rẹ sílẹ̀. So if you made the confession, we want to have your number, we want to be praying for you. Tí ìwọ bá ti jẹ́wọ́ lónìí a fẹ́ gba nọ́mbà rẹ tí a sì máa gbàdúrà. If you know you are sick, please can you come here? One of our pastors is coming to pray for you. Tó bá wọ̀ pé o ní àìsàn kan tàbí He want God to heal you. o sì fẹ́ kí Ọlọ́run wò ọ́ sàn. Please come. Wá. Our Father here will pray for you. A ó gbàdúrà fún ọ. There is power in the name of Jesus. There is power in the name of Jesus to break every yoke, to break every chain, to break every chain, to break every chain, to break every chain, to break every chain. There is power in the name of Jesus. Yes, yes, yes. There is power in the name of Jesus to break every chain, to break every chain, to break every chain, to break every chain, to break every chain. He's able, abundantly able to deliver and to save. He's able, abundantly able to deliver those who trust in Him. He's able, yes, abundantly able. Come to Jesus, He's calling you today to deliver and to save, and to save. He's able. Because all power in heaven and the earth belongs to you. Thank you because anytime we call upon you, you answer our prayers. And that is the confidence we have in you. Thank you for your children that are here. Lord, thank you for their life. Lord, I say be thou exalted in the name of Jesus. Amen. Lord, I pray your children that have come out here, I commit them unto your hands. Father, I pray the word they have had today will not stand against them in the day of judgment. I say the word, àwọn ọ̀rọ̀ tí ẹ ti gbọ́ lónìí, gẹ́gẹ́ bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, kò ní dúró lòdì sí yín lọ́jọ́ ìdájọ́. Mo ní ọ̀rọ̀ náà kò ní dúró lòdì sí yín lọ́jọ́ ìdájọ́. Mo gbàdúrà gẹ́gẹ́ bí ẹ ti jáde lónìí, ọ̀run yín yóò ṣe é. Tábàárí agbára kágbára tàbí ipákípá tàbí ogún tí a wá dénú Ọlọ́run tí a kò rí èyí tó lè máa bá ayé yín fíra. Mo gbàdúrà lónìí ilẹ̀ kí ó lanu kí ó gbé wọn mì. Nítorí pé ẹ ti ṣetán lónìí láti fi ayé yín fún Ọlọ́run ní pípé tábàárí ipákípá nílé bàbá nílé ìyá èyí tó lè máa bá ayé yín fíra ní orúkọ Jésù ọ̀run kó dá wọn lẹ́jọ́. Mo gbàdúrà láti òní lọ ọ̀nà yín yóò là. Mo gbàdúrà mo ní ọ̀nà yín yóò là. Mo gbàdúrà ọ̀nà yín yóò là. Mo gbàdúrà ọ̀nà yín yóò là. Thank you, Jesus. Mo gbàdúrà wípé ìwọ tó ń lálàákàlà lójú oorun yẹn láti sísì yí lọ àlá náà kí ó dé òpin.
gbogbo agbára tó ti bá ọ dá májẹ̀mú láìmọ̀ èyí tó ń fara hàn lójú oorun ẹ̀jẹ̀ Jésù kó pín yín níyà. Mo ní ẹ̀jẹ̀ Jésù kó pín yín níyà. Mo ní ẹ̀jẹ̀ Jésù kó pín yín níyà. Mo ní ẹ̀jẹ̀ Jésù kó pín yín níyà. Ẹ̀jẹ̀ Jésù tí a ti ta sílẹ̀ lórí Káfárì èyí tí a ta fún ìràpadà rẹ àti èmi. Mo ní ẹ̀jẹ̀ náà kí ó tú yín sílẹ̀. Agbára ìdáǹdè kó wọnú ayé yín lọ. Agbára ìdáǹdè kó wọnú ilé yín lọ. Agbára ìjáde kó wọnú iṣẹ́ yín lọ. Mo gbàdúrà nínú ọdún yìí gbogbo ìdáwọ́lé yóò yọrí sí rere. Ọ̀run iṣẹ́ yín kí ó ṣí. Gbogbo ẹ̀yin obìnrin tó wà níbí ọ̀run ọkọ yín kí ó ṣí. Gbogbo ẹ̀yin ọmọ tó wà níbí ọ̀run òbí yín kí ó ṣí. Àánú Ọlọ́run yóò wá yín rí. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún yín. Ògo rẹ̀ yóò farahàn. Àánú rẹ̀ yóò farahàn. Ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀. Mo gbàdúrà tá a bá rí àìsàn kí àìsàn ní ayé ẹnikẹ́ni bóyá kí o jogún bá ní. Bíbélì sọ wípé oní Jésù lu ebi gíga ó dé ìgbèkùn ní ìgbèkùn ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Ó ní ẹ gbórí yín sókè ẹ̀yin ilẹ̀kùn kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo kí ó wọlé. Oníta ni ọba ògo náà. Ó ní Olúwa tí ó ní agbára, Olúwa tí ó lé ní ogun. Mo sọ̀rọ̀ àṣẹ jáde lónìí. Lábárí ẹnikẹ́ni tó ti ń ṣe ọ́ tàbí tó ń fi àìsàn bá ọjà lónìí ọ̀run kí ó dá wọn lẹ́jọ́. Ẹ̀bùn tí Jésù ti wá láti fi fún ọ lónìí ó ti tẹ̀ ọ́ lọ́wọ́. Mo ní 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 ó ti tẹ̀ ọ́ lọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀. Mo gbàdúrà gbogbo ibi tí àìsàn lè wà ní àgọ́ ara yín nínú omi nínú ẹ̀jẹ̀ ní orúkọ Jésù àìsàn náà kó máa wọlé lọ. Mo gbàdúrà ilẹ̀ kí ó lanu kí ó gbé wọn lọ. Gbogbo ẹ̀mí àìsàn aṣáà ti tọ́ wípé a ní gbogbo ibi tí Olúwa mi kò kù òun ni a ń fà tú. Gbogbo tí Olúwa mi kò kù ní àgbára yín ní orúkọ Jésù kó máa di fífà tú. Ògo yín farahàn. Ẹ ó sin Olúwa. Ẹ ò ní sin Sàtánì. Ògo yóò jẹ́ ti Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run wò. Jésù Olúwa wa. Ẹ ké hallelujah o. Ẹ ké hallelujah o. Ẹ ké hallelujah. I want us to pray. Shall we can pray, Abi? Amen. Do you know this? Send down fire, the Holy Ghost fire. Yes, send down fire again. The Holy Ghost fire. The Holy Ghost fire. You can do better now. Sing aloud. The Holy Ghost fire. Send down fire again. The Holy Ghost fire. Amen. Send down fire. The Holy Ghost fire. Send down fire again. Yes. The Holy Ghost fire. The Holy Ghost fire. Hey, hey, hey. The Holy Ghost fire. Send down fire again. The Holy Ghost fire. The Holy Ghost fire. The Holy Ghost fire. Send down fire again. The Holy Ghost fire. The Holy Ghost fire. Send down fire. The Holy Ghost fire. Send down fire again. Holy Ghost fire. This prayer. Have you heard of Mountain of Fire before? No, not here and here. There's how we pray. If you go this night, try and pray that prayer. Because I want to tell you. Are you hearing me? There's power in violence. Now, I will go to... Wọ́n ní ṣe ti gbọ́ nípa ìjọ orí òkè náà ti ṣe ìyàwó Mountain of Fire. Ta ló ń sọ Mountain of Fire? Ẹ mọ̀ Ọlọ́run. You are going to pray this prayer. Wọ́n ní ẹ ó gbàdúrà yìí. Any prayer call, when I say, let me say every garment of poverty. I be you like poverty. Wọ́n ní ṣe ẹ̀fẹ́ wọ́n ní gbogbo aṣọ àìní. Jẹ́ ẹ fẹ́ràn àìní bí? Any garment of poverty upon my life. Catch fire! Catch fire! Catch
fire, catch fire, catch fire, catch fire. The saints are praying it. Aṣọ àìní nínú ayé mi, ó yá máa gbiná sọnù. Let that garment catch fire. Jẹ́ kí aṣọ àìní náà. Are we ready? Are we ready? Let's close our eyes. Look unto Jesus. We are only human beings like you. Every garment of poverty. Gbogbo aṣọ ìyà nínú ayé mi. Upon my body. Catch fire. I am pray. Catch fire. Catch fire. Catch fire. Garment of poverty. Gbogbo aṣọ àgbàdo. Garment of begging. Gbogbo aṣọ àgbàdo. Commanded to catch fire. Gbogbo aṣọ títẹ̀. Ó yá máa gbiná. Commanded to catch fire. Garment of poverty. I am praying. Pray. Open your mouth and pray. Ó yá gbàdádá. Every garment of poverty. Upon my life. Gbogbo aṣọ àìní nínú iṣẹ́ mi, ó yá máa gbiná sọnù. Oh yeah, catch fire, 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 Máa gbiná. catch fire, catch fire, catch fire, garment of poverty, catch fire, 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 in Jesus' mighty name we pray. Amen. This one, some of us, we have arrow inside our body. Ọ̀pọ̀lọpọ̀ wa la ní ọfà nínú ara. And that arrow is something you move it from your body. Ìwọ sì mọ̀ pé nǹkan máa ń rìn ní àgọ́ ara rẹ̀. Maybe because you don't match voices. Ní orí pé bóyá o ti tẹ nǹkan mọ́lẹ̀. It will pay you here today. Ó máa dùn ọ́ níbí lónìí. Tomorrow it will pay you at the back. Ọ̀la ẹ̀yìn ló máa wọ́ sí. That is arrow of darkness. À ń pè ní ọfà àwọn òkú. So as you are going to pray that prayer now, Bó ṣe máa gbàdúrà yẹn báyìí. I will say every arrow inside my body. Wàá sọ pé gbogbo ọfà nínú ara mi. I shake you out. I shake you out. Gbogbo ọ̀ jáde ní orúkọ Jésù. See how I shake it. If you don't shake, any arrow can enter you. You need to shake your body. Gbogbo ọfà ní Amen. àgọ́ ara mi ó sọ pé mo gbọ̀ wọ́n jáde ní orúkọ Jésù. Any arrow inside my body. Gbogbo ọfà ní àgọ́ ara mi. I shake you out. Gbogbo ọ̀ jáde ní In the orúkọ name of Jésù. Jesus, every arrow of darkness inside my body, I shake you out by the authority. In the name of Jesus, I shake you out by fire, by thunder, arrow of sickness, arrow of poverty, arrow of death. I shake you out. I shake you out. I shake you out. In the name of Jesus, any arrow inside my body, in my leg, in my head, I shake you out by fire, by thunder. In the name of Jesus, in Jesus' mighty name we pray. Amen. Lastly, before we conclude and go, amen. Amen. You raise your hand to the heaven. Wàá lọ ọwọ́ ọ̀tún rẹ sọ́run. Any problem that you have, Gbogbo nǹkan tó bá jẹ́ wàhálà nínú ayé rẹ̀. we used to call it battle. À ń pè ní ogun. We are going to ask God to fight your battle. Wàá sọ fún Ọlọ́run kó ja ogun rẹ̀ fún ọ. Oh God, arise! Olúwa dìde. We can shout it better now. O lè kégbe sókè dáadáa. Oh God, arise! Olúwa dìde. And fight my Yóò battle. jagun ayé mi fún mi. Arise and fight my battle. Dìde kí o jagun ayé mi fún mi. Open your mouth and pray. Ó yá sọ di àdúrà. Oh God, arise and fight my battle. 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 In the name of Jesus. Thank you, Father. In Jesus' mighty name we pray. Amen. Father, we thank you for today. We thank you for the strength and privilege you've given to us. May your name be highly exalted in Jesus' name. Amen. We'll cover these ones with the blood of Jesus. We pray that every prayer we have prayed, Father, may you answer them in Jesus' name. Continue to talk to them in their dream, may they encounter you in Jesus' name. Any area they're having difficulty, Father, solve it for them in Jesus' name. And you will not miss heaven at last in Jesus' name. The grace to make heaven, may the Lord give unto you. So shall it be. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen. Three powerful amen. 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 Clap for Jesus. Before you go,
That is what we want to say. Thank you for allowing us to come here. May the Lord bless you all in Jesus' name. Amen. Our number is at the back of that tract. Any counseling or prayer, you call us. And put your name so that we can pray for you too. And I want, if you should come and look at this poster, please. I would like you to come and look at the poster. As a child of God, you are not supposed to wear all those things. All those things are property of Jezebel. That is why some of you in the dream, you see a man sleeping with you, a woman sleeping with you. Look at it very well. Arákùnrin kan wà bí ó ń gbọ́ wa. Ìwọ gbọ́fà rẹ̀ mọ̀ pé ojú ẹ̀mí rẹ̀ fọ́. Ó ń gbọ́ mi báyìí o. Ó mọ̀ pé ojú ẹ̀mí rẹ̀ fọ́. Ó tó bá lálàá gan wàá gbàgbé. Ó rántí àlá rẹ̀. Tó o bá lálàá ibikíbi tí o bá wà, oore ọ̀fẹ́ ṣí sílẹ̀ fún ọ. Arákùnrin ọkùnrin ni ọ́, ojú ẹ̀mí rẹ̀ fọ́, a fi wùsùwùsù bọ̀ ọ́ lójú. Ìwọ sì mọ̀ pé tó o bá lálàá, tó o bá ti la ibi tó o ti la yẹn wàá ti gbàgbé. O ò ní rán. Father, in the name of Jesus.